Níṣe ló dàbí àná tó dágbére fáyé. Ọlátúndé Àlàó Àgàn. Níṣe ló fi wọ́n sílẹ̀ lọ tó dágbére fẹ́ni kankan. Ọlátúndé Àlàó Àgàn. Ojú ń ro wá, a ò fẹ́ kó lọ. Ojú ń ro wá o, a ò fẹ́ kó lọ. Ṣùgbọ́n ìwọ jù gba ẹ̀kẹ́ lọ o, ń dání kan fọwọ́ gbélé ro. Ó jù gba ẹ̀kẹ́ lọ o, ẹran ìfẹ́ tí ń bẹ lọ́kàn àyà rẹ̀. Ọkọ Ìyábọ̀dé Cecilia àfi bí ìwúrà. Ìwé mímọ́ fi yé mi wípé a ti fi lélẹ̀ fún ènìyàn láti kú lẹ́ẹ̀kan ṣoṣo. Ikú nìkan lọ́nà kan tààràrà sílé ológo. Iná fi jẹ́ wípé olúkúlùkù ohun gbogbo làkókò wà fún, àti ìgbà fún iṣẹ́ gbogbo lábẹ́ ọ̀run. Ìgbà bíbí ni àtìgbà kíkú, ìgbà gbígbìn àtìgbà kíkọ́ ohun tá a gbìn, ìgbà pípa àtìgbà múláradá o, ìgbà wíwó lulẹ̀ àtìgbà kíkọ́. Ọlátúndé o, Àlàó Àgàn, ọkọ Ìyábọ̀dé Cecilia, ó fi ọmọ àtọmọmọ àtàwọn àbúrò rẹ̀ sílé ayé lọ. Gbogbo ọjọ́ kẹrìndínlógún oṣù keje nísọjọ́bí rẹ̀, gbogbo ọmọ rẹ̀ pátápátá àtàwọn ọmọ rẹ̀ àtàwọn àbúrò rẹ̀ àtàyà rẹ̀ Ìyábọ̀dé Cecilia, gbogbo wọn wọ́n ṣe rántí ọjọ́bí rẹ̀. Bó o délé òkílé Àlàó, bó o dáná ó béèrè ọ̀nà òdì gbére o. Mo lọ́dọ̀ lárí ìra ó di bẹ́ẹ̀ níjọ́ ni. Àlàó Àgàn ó di bẹ́ẹ̀ yẹn jọ nìyẹn. Kátórẹ́ níbí Ọlátúndé ọmọ Adégòkè ó di ìkànnì kése. Ọ̀sánjá ọ̀run dọ̀pá ọ̀pá lọ́mọ tí ẹ̀yìn fọ́fọ́ alágbẹ̀dẹ òrìṣò. Mo ní àtàpà kò sí mọ́ owó wádìí lágbà. Ọlátúndé ṣẹbẹ̀ kò bá wa gbélé ayé mu. Àdùkẹ́ kò sẹ́ni tí ò ní kú, kò sẹ́ni tó kó bàbá rẹ̀ onídìí ìgboro. Ẹ̀já gbélé ayé sóhun rẹ̀. Aládùúkẹ́ Ọlátúndé lọ láàrin àwa. Àlàó Àgàn, owó ọlọ́dẹ orí Cecilia Ìyábọ̀dé Àbẹ̀kẹ́ ni mò ń pè rí un. Mo ní bẹ́tì rẹ bá jẹ́ ọmọ mi kan, ọmọ ló rán mi débi. Àtàyà rẹ̀ aya tó rẹwà tó rékété. Ó ní gbogbo ọjọ́ kẹrìndínlógún lòun ọmọ ṣàyájọ́ ọjọ́bí rẹ̀. Akíkanjú ọkùnrin mẹ́rìndínlógún. Aya rẹ̀ fẹ́ ọ, gbogbo ẹbí pátápátá wọn fẹ́ ọ. Ṣùgbọ́n Jésù fẹ́ ọ jù wá lọ. Máa sinmi láyà Olùgbàlà. Ọlátúndé ọmọ Adégòkè ó wádìí àwọn bàbá rẹ̀. Ó dàgbò lé ẹlẹ́múyẹ̀ nísàlẹ̀ ọ̀rá
ní ọjà àgbó ó tún wádìílé mọ̀mọ́ rẹ̀ mo lọ́dọ̀kẹ́ òṣùpá nílùú Ògbómọ̀ṣọ́ ajílẹ́tẹ̀ bí wọ́n ti jẹ́ káwọn tó mú nǹkan yẹn gan. Àlàó àgàn ọmọ ẹlẹ́sẹ̀ ọmọ ajíbọ̀rọ̀ mọ́ gbóhùn ẹnu mi ọmọ òkò tẹ́mi lẹ́wọ̀n bá torí ẹni wá irú owó ni ó yá mi nílé bàbá rẹ̀ ni. Ọlátúndé o ọmọ òkò pàyí ọmọ òkòwò yíra kí ọmọ bá rẹ ẹrúkẹrú ní yóò lówó rẹ lẹ́nu ọmọ òkò àlàkẹ́ ọmọ jẹ̀bi ọ̀rọ̀ yọ sẹ́sẹ́ ọ̀kẹ́rẹ́ lẹ́yẹ ọmọ ẹlẹ́sẹ̀ ni mò ń pè rí un ọmọ Ògbómọ̀ṣọ́ ajílẹ́tẹ̀ bí wọ́n ti gbé jẹ káwọn tó mú nǹkan yẹn gan ọmọ ògbórí ẹlẹ́mọ̀ sọ̀bọ̀ wálé ọmọ ajílẹ́tẹ̀ ń tẹ́lẹ̀kẹ́ ẹlẹ́dùn mo lọ Ògbómọ̀ṣọ́ ni hàn ògbómọ̀ jígì ògbó sẹ́ẹ̀gì ògbó oṣù nídìyàn ògbó èrè amọ̀dún sọ lẹ́lẹ́ Ọlátúndé o ọmọdé gòkè mọ́ gbádùn ẹnu mi ọgbọ́n náà gbọ́ àgbàdo tí yí padà tí ń dẹ́ ẹ̀kọ́ yẹn gan la fi ń pé ògbó láti jiyàn láti yẹ kàkà tó fẹ́ ẹ̀kọ́ yẹn gan lé ọ̀rọ̀ àbárú níyì o. Àlàó àgàn èrò bàrú níyì ó mọ jọ́lù jápẹ́ alálàó àgàn mọ́ gbọ́hùn sọ̀hún rẹ̀ gbogbo ọmọ rẹ̀ pátápátá bí ní ṣẹlẹ̀dẹ̀ lẹ́yìn rẹ̀ bàbá olúwa ṣeun bàbá olúwa kẹ́mi bàbá tẹ́bọ́lá bàbá tolú lọ pẹ́ bàbá olúwa pẹ̀lú mi bàbá olúwa dá mi láre. Àlàó àgọ́ mo ní lálàbò sí ní oko èrò sọ́run ni gbogbo wa jẹ́ mo ní lágbára Olódùmarè ohun wọn bá ń jẹ lájùlé ọ̀run ni ó máa ń bá wọn jẹ má bá wọn jẹ kò ló má bá wọn jẹ ògùn mọ́ ń bá wọn ṣe wálé àṣà mo ní gbogbo ọmọ rẹ àtàwọn ọmọ rẹ àtàwọn àbúrò rẹ àti ilé ìjọsìn CSMC Fountain of Joy pátápátá gbogbo wọn ní ìṣèdárò lẹ́yìn rẹ àtàyà rẹ Cecilia Yábọ̀dé ó ní gbogbo ọjọ́ kẹrìndínlógún oṣù keje ló wọ́n mọ̀ sí rántí ọjọ́ bí rẹ òkàrẹ́ láyé máa ń gbọ́rùn sọ̀rùn rẹ ó di ìgbére ó dàrin ìnàkó mọ́ lọ́dọ̀jú àlá ó di bẹ́ẹ̀ níjọ́ ni àdúgbò ó di bẹ́ẹ̀ yẹn jọ nìyẹn. Alálàó àgàn Ọlátúndé ọmọdé gòkè mọ́ gbọ́rùn sọ̀rùn rẹ̀. Happy posthumous birthday Sunre o.